Òun tí wọ́n lọ lónìí wọ́n tó béèrè wọn lọ. Ọmọ ọlọ́nà ń bẹ̀ lé tàbí wọn ro ń dé níjọ́ ọmọ ẹsẹ̀ gidi léyìí là àkó ìgbàbù lẹ́nu odi. Àgbà àti pọ̀ ọkọ lọ ìdánidánì wọn ni wọ́n gbà púpọ̀ lọ́wọ́ òjò. Ọmọ olùkẹ́ ẹ̀sìn o ọlọ́ọ̀pá ìbọn afọ́támọ́dí. Ọmọ àtòrí ọlá jíjẹ àdùn ọlọ́lá. Ọmọ ìyẹ́bà tágbà àti làgbà ìtẹ̀mí ìyànfẹ́. Òtútù kì í pólè ọkùnrin àfi dènà ọkùnrin. Ọmọ àsọ̀rọ̀ kódà wọn lòun ńlọ wọn ká dá ìkẹ́sì gidi lọ́dà wọn lára. Òtútù bí ọ̀sán ìtẹ̀yàn ni. Ẹ̀yin lẹ́yìn lómi láàbí ẹja. Ohun àfẹ́sọ́mú jẹ́bi kì í bàjẹ́ ohun àfagbára mú kẹ̀kẹ́kẹ́. Níní láàyè ńlẹ́ ọmọ àtẹ̀bọ́ ọmọ fìtílà oògùn ojókè nípa ojú ogun. Ọmọ olúkúlùkù òjé bá kiri ogun ogun. Mo ní ńlẹ́ ọmọ ìtẹ̀ gbẹ̀dẹ̀rẹ̀. Fọkàn ìhàn gbọ̀ngbọ̀n lójú ojo. Báńkọ̀nẹ̀ o akọ ọmọ ọlọ́nà o. Báńkọ̀n ní akọ ọba lọ́láyé. Ìtọ́jú ayé akọ ìtọ́jú yé. Báńkọ̀n ní akọ ọba lọ́láyé o.